وسلم. آمين آمين. الله أكبر. إن نبينا محمد صلى الله عليه وسلم وكتابه أقوى وأقوى مكينا. صلى الله عليه وسلم. Thank you.
sí ni. Lẹ́ẹ̀kan nígbà tí Sheikh Mudassir tí wọ́n sọ pé ṣàlékún ìkẹ́ wọn. Ṣàlékún ìkẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni orí wí. Àmọ́ nísìnyí, wọ́n wá fẹ́ wí. Lẹ́ẹ̀kan ṣoṣo torí wípé gbogbo ohun tí àwọn àbá ń ṣe látẹ̀. Àdúrà ni àti nǹkan gbọ́ ẹ̀rù ní ògbọ́ kankan.
ọlọ́run. Allah. Bí wọ́n ṣe sin wọ́n.